ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Sinimá tẹ́ ń wò yìí ta pé àkọlé ẹ̀ ní Orí Ìtẹ́ Ọba. Apá kìíní rẹ̀ lẹ́wò tẹ́ kọ́ ẹ wò ó, apá kejì yìí mẹ́wàá ṣẹlẹ̀ níbẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́ ẹ bá gbàgbé nínú apá kìíní wípé ọba kan wà tí ó bímọ obìnrin kan ṣoṣo, ṣùgbọ́n tí eléyìí jẹ́ ìbànújẹ́ fún un látàrí wípé ó ń wá ọmọkùnrin tí yóò jẹ́ àrólé rẹ̀ nígbà tí ó bá fi ipò sílẹ̀. Eléyìí ló mú ṣe àṣemáṣe pẹ̀lú ọ̀kan lára àwọn ẹrú rẹ̀ tí ó sì di oyún, ṣùgbọ́n tí ó pinnu láti gbé ẹrú náà pamọ́. Nígbẹ̀yìn ọmọbìnrin tí ọba bí yìí náà ló padà ṣekú pa ọba látàrí wípé òun náà fẹ́ dé orí ipò bàbá rẹ̀. Ẹ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí ó ṣẹlẹ̀ ń bẹ nínú apá kìíní àti apá kejì sinimá yìí. Ẹ wò ó, ẹ̀san ń bẹ fẹ́ni tó ń ṣiṣẹ́ ibi, ẹ̀san sì wà fún ẹni tóun náà ń ṣe dáadáa. Kí Elédùà kó pín wa lẹ́san rẹ̀. Ó dìgbà.